ìyàlẹ́nu ńlá lèyí jẹ́ fún wa. Ọ̀kan la béèrè, mẹ́ta ló wọlé wá. Ẹ̀ta òkú ẹ máa káàbọ̀ o, ẹ máa káàbọ̀ ọba ọmọ. Àjẹmídé àtàdémídé, Ayọ̀mídé o, ẹ kú ewu o. Ewu iná kì máa ń pa òdì, ẹ máa káàbọ̀ ọba ọmọ. Ẹ̀ta òkú, ẹ̀ta òkú, ọba ló dirin ẹwà fákòókò ẹyàn. Ẹ kú oríire Jamilu, Jamalu, Jasmina. Ẹ kú oríire ọmọ Sùlíyà Ọpẹ́yẹmí, ẹ máa kú ọdún. Ẹ kú oríire Àjẹmídé, Àdémídé, Ayọ̀mídé, ẹ ṣàmì o. Ẹ̀mí àṣẹ ọ̀rọ̀ bá mi kẹta oko, ẹ̀ta oko. Oko rẹ̀ sẹ́ni wọ́n máa jẹ̀bi ọ̀rọ̀ yọ. Ẹ̀ta oko tí mú, ẹ̀ta oko tí mú rẹ̀ o. Ẹ̀ta oko. Àwọn àkàndá ọmọ rẹ̀ o. Olóríire ọmọ kò sọmọ yẹ̀yẹ́ láàrin wọn. Jamilu Àjẹmídé o, Jamali Àdémídé o, Jasmina Ayọ̀mídé bìrì owó. Ẹni rẹ̀lẹ̀ ẹ̀sẹ̀ máa ga. Ẹ̀rí bọ́mọ tuntun bá délé ayàwó rere ayé o. Àwòrírí rí àwò rárá, àwò bílé ayé ti dùn tó. Ẹ̀ta òkú mú bá yín ò lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ ó jàre. Àwórí ọ̀tá ní sẹ́lẹ̀ àwọn òbí yín gangan. Ẹ̀yin lọ́mọ Látìfù Adégbóyèga bìrì owó. Ọmọ Sùlíàtù Ọpẹ́yẹmí bìrì owó. Ìyá ẹ̀yin gangan ni. Ìyá ẹ̀yin ló rán mi wá bí. Ọ̀rí Sùlíàtù ńlọmọ Fàlílàtù Àríọ̀lá Adéọ̀ṣun. Ìlọmọ Kẹ́hìndé Olúṣẹ́gun Adéọ̀ṣun gangan. Ẹ̀rí gírámà ẹ̀yin Fàlílà Àríọ̀lá Adéọ̀ṣun. Ó ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà. Mo kí wọ́n pọ̀ ọmọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ńlẹ̀ ayé tó. Ìyá wa Àríọ̀lá o. Ẹ màmá ní tọ́nà òsàrí àwọn ọmọ ẹ̀yìn. Ẹ̀rí ẹ̀yin ẹ̀ta oko. Màmá ẹ̀yin ìlú rán mi wá bí. Ó pé kí yín púpọ̀ kí kì í dénú lé o. Sùlíàtù Ọpẹ́yẹmí bìrì owó. Ó pa àwọn ọmọ mi náà ni. Ó pọ̀ ọmọ ní dùnú bí ọmọ látọ̀kọ̀ ayọ̀ o. Orí jẹ́ ìrànmọ́ pé ìrànníṣẹ́ mo tọrọ. Bí a bá bú ni lẹ́yìn, bí a kò gbàgbọ́ mẹ́ni ní sọ fún ni. Ọmọ mi o, ọkàn bá bí mẹ́ta ló wọlé tọ̀ mí wá. Ẹ̀ta oko, oko rẹ̀ sẹ́ni wọ́n máa jẹ̀bi ọ̀rọ̀ yọ. Ẹ̀ta oko ni wọ́n ò ṣe rí fín. Èmi wá mọ̀lé àwọn bàbá ẹ̀yìn. Mo tún máa rẹ̀ màmá ẹ̀yìn. Àwórí ọ̀tá ní ṣe lè ya ẹ̀yìn gangan. Àwórí ìlà, àwórí ọmọ Akẹ̀sán. Ọmọ Akẹ̀sán ni ọmọ ọkọ̀. Ọ̀rẹ́ ọkọ̀ lórí ìṣeré ni. Ọmọ wájú ọlọ́kọ̀ ti ṣòwò. Ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ máa ṣe ti gbára lẹ́kọ̀. Ọ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọlọ́kọ̀ tí máa tàn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú mi. Ẹ̀yin lọ́mọ káfọ̀ páwà kábà jẹ wa. Tádọ́ paná ká tún àdàjẹnu. Tábò gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ owó akọ̀délé ìṣẹ̀rin. Àgbẹ̀bí ayé ò máa gbẹ̀bẹ̀ ọ̀run. Mo gbé gbàdé òjò. Ayárúkọ òjò gbọ́. Ẹ̀rí ó ṣe dórí Àkẹ̀sán dọ́kọ̀ ló sùn o. Mo pé kí ni dọ́kọ̀ ló sùn, kí ni dọ́kọ̀ lówó délé. Àkẹ̀sán lérè ó máa gbẹ̀bí òmùwẹ̀. Wọ́n yé gbówó ọkọ̀ lọ́wọ́ Àkẹ̀sán. Béèyàn bá gbọ́ ọkọ̀ lọ́wọ́ ìṣẹ̀rin. Ẹ ti mọ̀ pọ́tọ̀ wọ́n tọ́ padà jágbọ́ ìrún lọ ni. Àkẹ̀sán lẹ́rí ó máa gbẹ̀bí òmùwẹ̀. Ẹgbẹ̀bí ewúrẹ́ bàbá yín ló lọ rè é gbẹ̀bí àgùntàn. Àkókò tó gbalẹ̀ tó gbalẹ̀ tó gbòde. Yàgbọ́ àjò ọkùnrin ògbó. Ẹ̀yin lọ gángan jìnrìn ògùn. Òrùlé yàgbó gbogbo yàjà yájú. Àkẹ̀sán lẹ́rí ó máa gbẹ̀bí òmùwẹ̀. Ẹ̀rí o, Sùlíàtù Ọpẹ́yẹmí o. Ó pé ìwọ ọmọ màmá mẹ́ta.
ìwọ gangan ni àbẹ̀ta òkú oríire òní ẹni ṣẹ́gun sí ni jèrè ẹ̀gúsí jíṣẹ́ ìwọ ló jèrè àwọn ọmọ rẹ̀ ọ̀hún sì bá mi kí ìyá rẹ̀ dáadáa fàlílà tún áyọ̀ ńlá o abiyamọ bọ̀jà gbọ̀rọ̀ ògbòrò abiyamọ tí dúró ti mọ nígbà òkun lé ṣé màmá bẹ̀rẹ̀ làáfíà ara ẹ dákun ẹ bá ń kíyà wá dáadáa ẹ̀yin bẹ́tà o Jamil Jamal Jasmina Ajémídé ajẹ́gbẹ́ ọ̀lẹ́dàrẹ̀ ò nígbà bọ̀dé Adémídé mi bá délé lórí ọba ò ní forí àdìrẹ kú o Ayọ̀mídé o ayọ̀ rẹ̀ ò ní dìbànújẹ́ láṣẹ lè dùmarè ọba ẹ̀tẹ́ àdúrà kẹ́ máa ṣàmì ọlọ́run ọba onímù yín adìyẹ òní sórí burúkú títí kó yẹ́yìn sí rẹ̀ kó yẹ́yìn dúdú ẹni sórí burúkú ló pọ̀ lọ́wọ́n ọba ẹni rẹ̀lẹ̀ rẹ̀ máa ga ni àfẹ́pàfẹ́pà láyé máa ń fẹ́ ná ayé òní fẹ́ yín pa ilé tẹ́ bá ti wọ̀ ó ti lé ogbó ọ̀nà tẹ̀yìn bá ti tọ̀ ó dọ̀nà ìyanu bí ẹrú bá ń bá yín rìn yóò rárá bí àpò èèyàn ti bá ń bá yín rìn yóò dọ̀dọ̀dọ̀ èèyàn ijó àjùmọ̀jò kò ní díjú ẹ̀yìn nìkan lójú àgbo àrídùnrà yín kò ní dìbànújẹ́ máa yín lọ́wọ́. wọ́n ti máa gbọ́ wọ́n ti máa gbọ́ pálámì lẹ́kàlẹ̀ mi jẹ́ Ibrahim Idris tọrọ ẹ̀ fẹ́ àkèrè àgbáyé àgbọ̀n tún gbọ́ ní sẹ́wìn lọ́dọ̀ tí wàá kọ́ òpó lọ́rọ̀ ọmọ ìyá ọ̀la.